You are about to listen to God's Word from Christ the Savior Evangelical Ministry. Stay blessed in Jesus' name. Kájọ́rúkọ mọ́ Bíbélì kọ́ níwẹ̀ ẹ̀rí tó lè gbé wa dọ́run. Ká sọ ṣọ́ọ̀ṣì ìdílé kò kú dá nǹkan o. Ìwà bí Ọlọ́run ló dára jù. Ọ̀pọ̀ ni wọ́n ń jórúkọ mọ́ Ọlọ́run lára. Ìwà bí Ọlọ́run sì sọnù láyé wọn o. Afàṣẹ́gbèjò tó tán ara rẹ̀ jẹ́. Praise the Lord. Praise the living Jesus. Praise the living Jesus. Praise the living Jesus. Lórúkọ Jésù yóò dáa fún wa. Lórúkọ Jésù yóò dáa fún wa. Ẹsẹ̀ Bíbélì, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá ò gbé yẹ̀wò. Fún ọ̀rọ̀ Ọlọ́run. Fún ìsìn òwúrọ̀ ẹ̀, fún ìsìn ọjọ́ ìsinmi tòwúrọ̀ ẹ̀, láàrin nínú ìwé Hébérù orí 3 ẹsẹ̀ 14, Hebrew chapter 3 verse 14. Yes, fast reader please. Olùkà Bíbélì tó bá yára dáadáa. Yes, yes. Hebrew. Yes. Nítorí àwa di alábàápín. Nítorí tí àwa di alábàápín. Pẹ̀lú Kristi. Bí àwa bá di ìpìlẹ̀ṣẹ̀ ìgbẹ́kẹ̀lé wa mú ṣinṣin. Bí àwa bá di ìpìlẹ̀ṣẹ̀ ìgbẹ́kẹ̀lé wa mú ṣinṣin títí dé òpin. Praise the Lord. Praise the Lord. Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run fún ìwàásù tòwúrọ̀ ni dídi Olúwa mú ṣinṣin. Dídi Olúwa mú ṣinṣin. Nígbà tá a bá sọ̀rọ̀ nípa dídi Olúwa mú ṣinṣin, ara nínú Olúwa, a rí pé kí ló túmọ̀ sí láti di Olúwa mú? Ṣé a rí Olúwa táwa gbá ẹsẹ̀ rẹ̀ mú ni? Praise the Lord. Àwa kò sí Ọlọ́run tí a lè fojú rí. Praise the Lord. A kò sí kíni o? A kò sí Ọlọ́run tí a lè ṣe kíni o? Tí a lè fi ojú lásán rí. Praise the Lord. Ìdí ni àwa nígbà tá a máa sọ̀rọ̀ nípa dídi Olúwa mú ṣinṣin, kí wá ló túmọ̀ sí nígbà tá a ò sin Ọlọ́run èyí tí a lè fi ojú rí kébi tá a dì mú lẹ́sẹ̀. Praise the Lord. Kí lè lè túmọ̀ sí oní kíni o? Dídi ọ̀rọ̀ rẹ̀ mú. Praise the Lord. Gbígbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, sísinmi lé ọ̀rọ̀ rẹ̀. Praise the Lord. Ó ṣe ní láàánú lónìí wípé ọ̀pọ̀lọpọ̀ ìpéjọpọ̀ lónìí ló ti pé wọ́n kàn ṣe ìsìn asán náà ṣe ìsìtọ́lọ́run ò dámọ̀, ìsìtọ́lọ́run ò rí, kété kápọ̀ bí inú orí oní ṣọ́ọ̀ṣì. Praise the Lord. Ṣọ́ọ̀ṣì bẹ̀rẹ̀ látòrí èèyàn 2 sí 3. Praise the Lord. Ó kẹsẹ̀ láti pé àwọn dìdìrín lónìí wọ́n ní bí ìjọ rí ò bá ti kún ọ̀la 19. Jésù ò pè ọ́. Ìjọ kíkún la fi ń ṣe. Praise the Lord. Then if that should be the case, Jesus is a failure then. Praise the Lord. Torí èèyàn 12 ló kó jẹ. Nínú 12 ẹyọ̀kan tún sọnù mọ́ lọ́wọ́, ó tún kù 11. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹyọ̀kan fi hàn. Praise the Lord. Then you call Jesus a failure. Praise the Lord. Hallelujah. But our God is not a failure, and we will never be a failure. Praise the Lord. Because kò ṣe ohun tì ní ti Ọlọ́run tá a ṣe kí ni o? Tí à ń sìn. Our Christ is not a failure. Praise the Lord. Praise the Lord. So nítorí náà, dídi Olúwa mú ṣinṣin, a ó rí i pé ní ayé tá a wà yìí, a ti wà ní òpin ayé èyí tí àwọn Yorùbá ń pè ní ìrọ̀lẹ́ ayé. Praise the Lord. Yorùbá ní ìrọ̀lẹ́ ayé la wà o, a ò rí inú ara wa. Praise the Lord. Ìrọ̀lẹ́ ayé èyí tí Bíbélì pè ní ìgbà ìkẹyìn. Praise the Lord. Tàpẹ̀ ní kí ni o? Ìgbà ìkẹyìn. Ara nínú Olúwa. Dídi Olúwa mú ṣinṣin. Ìjọ ń di Olúwa mú báyìí. Ǹjẹ́ èmi náà di Olúwa mú? Bíbélì wípé àwa yóò di alábàápín pẹ̀lú Kristi. That is, kí a tó lè di ẹni tí ń bá Jésù jogún, kí a tó lè di ẹni tó ń bá Jésù pín ogún níjọba rẹ̀, àfi tá a bá di ìpìlẹ̀ṣẹ̀ ìgbàgbọ́ wa mú ṣinṣin títí dé òkè. Praise the Lord. Ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ nígbà tó kọ́kọ́ gbàgbọ́ ó lè ka 10 chapters
praise the Lord láàrin 3 hours ó ti parí 10 chapters of the Bible pápá kan ó ti kà tán ó ti ṣe ádẹ̀wá rí pé nígbà tó wá yá as time goes on by and by 10 chapters ó padà ń di 2 ó padà ń di 5 chapters 5 chapters ó padà ń di 2 chapters ìgbà tó tẹ̀ wáyá kò tẹ̀ sí chapter kí n rí kà mọ́ praise the Lord irú ẹ̀ dẹ̀ sí lọ church irú ẹ̀ ti backslid kò di Ọlọ́run mú mọ́ kò sí kí ni o praise the Lord kò sí kí ni o kò di Ọlọ́run mú mọ́ kò sí ibi tó ti fi hàn kó ó di Ọlọ́run mú mọ́ ó ti túwọ́ kò lára Ọlọ́run praise the Lord praise the Lord anáka owó ọ̀dọ̀ túbọ̀ ló sọ fún wa òun náà ni pé ká gbá ọ̀rọ̀ rẹ̀ mú ká máa jẹ ọ̀rọ̀ rẹ̀ lóòrèkóòrè ká máa gbé ọ̀rọ̀ rẹ̀ mì ká máa ṣàṣàrò lọ́rọ̀ rẹ̀ and that's the reason why Bíbélì sọ pé ìwé Jóṣúà orí kìíní ẹsẹ̀ ìkẹjọ ó ní kí ni o ìwé òfin ò gbọdọ̀ kó lè ní ìwọ̀n nítorí tí wọ́n kó máa ṣàṣàrò lọ́sàn àti lóru kó dẹ̀ kíyèsí it's not only ṣàṣàrò praise the Lord àwọn Bible readers and Bible scholars they only put it on ahead praise the Lord agbárí wọn náà kó Bíbélì sí Bíbélì yìí ò sí lọ́kàn and that's the reason why you see them misbehaving lára gbẹ̀lẹ́ ni wọ́n tá gẹrun kírun sórí wọ́n nínú táwọn gé òní ṣe pẹ̀lú ìgbàgbọ́ àwọn wọ́n wọ̀ wọ̀kúwọ̀ wọ́n ní wọ̀kúwọ̀ táwọn aṣọ táwọn wọ̀ fashion bí wọ́n praise the Lord wọ́n ní fashion táyé ń ta sí nìyẹn Bible says love not the world and anything that is in the world whosoever love the world the love for Father is not in him then ẹni tó claim wípé ìfẹ́ Ọlọ́run bẹ nínú ayé o ọ̀rọ̀ Ọlọ́run wà nínú ayé o ó náà sí ọ̀rọ̀ yẹ praise the Lord tó wá wọṣọ kan tó jọ mọ́ta ayé ta wá sọ aṣọ ilé ìtọ́ ọ̀wọ̀ ayé ní ìwọ̀ ọ̀nínú kò ní í ṣe ìtàkọ́sí to do praise the Lord kò ní í ṣe kò bàbà bọ́ jẹ́ ẹni ayé dúró ìwọ náà dúró pẹ̀lú aṣọ tẹ́ni ayé wọ̀ bẹ́ẹ̀ni tí ò wá dákan mọ́ bá rẹ̀ ní méjèèjì kí ni ó pè ní ẹni ayé ni then you will be condemned with the world praise the Lord ìmúra onígbàgbọ́ nígbà yẹn ó fi hàn ìgbé ayé wọn praise the Lord ìgbé ayé wọn fi hàn tán di Ọlọ́run mú ṣinṣin praise the Lord dídi Ọlọ́run mú àwọn ọ̀nà owó là lè gbà di Ọlọ́run mú praise the Lord a rí pé ìkíní ó ní amúsọfá nípa kíka ọ̀rọ̀ Ọlọ́run praise the Lord àdúrà ìgbà gbogbo praise the Lord àdúrà ìgbà gbogbo nígbà á kún fún àdúrà ìgbà gbogbo praise the Lord á kún fún Ọlọ́run gbogbo ọkàn owó máa lépa ìjọba Ọlọ́run ní ìgbà gbogbo praise the Lord ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run kò tí ẹ̀ ń ronú kò tí ẹ̀ ń ronú nígbà ìkẹyìn praise the Lord ọlọ́kadà kan gbé mi lánàá wájú sọ̀rọ̀ so trailer kan wá bọ̀ mo yẹ cross títí n bá sáfẹ́gbẹ́ ń tèmi dáadáa tó bá ní it's very important o what to do is good because only is what we don't expect now that happens because àwọn nǹkan tá a expect níṣẹ́ kí ni o ní ṣẹlẹ̀ níṣẹ́ ọlọ́lọ́mọdé orí wo gbàgbọ́ ní àwọn àjọ ń sọ̀rọ̀ lọ́wọ́ ó ní bó ṣe wà ó ní if God can do it tó yẹ pé kó kàn mọ́ oúnjẹ àárọ̀ ọ̀sán alẹ́ jẹ kó kàn mọ́ ríyàn fídíò bẹ́ẹ̀ ó ní ṣọ́ọ̀ṣì ló wá lójú kó sí tó wọn máa gbàgbé tó pé òun kàn ló mọ ìrètí bíbọ̀ Jésù ní lẹ́ni tí ń ṣe láyé òun kàn lọ jòkó praise the Lord ìdòlúwa mú ṣiṣẹ́ ẹlòmí ti pàpàbọ̀ ara ìjẹ́ nípa ìgbé ayé ẹ̀ nípa ìṣe ẹ̀ nípa ìwà ẹ̀ praise the Lord ìdí ní ẹjẹ́ Bíbélì pé wọ́n ní aláfarawé ìwà bí Ọlọ́run they claim to know God but wọ́n ṣí agbára ìwà mímọ́ ìgbà ìwà mímọ́ sínú ayé wọn praise the Lord go where possible Jesus said Sanja lọ sínú ìwé John kìíní John 1 John chapter 2 verse 24 yes 1 John 2:24 yes verse 2 verse 24 ṣùgbọ́n yes ẹ̀yin kí èyí ni kí ó máa gbé inú yín. ẹ̀yin ẹ jẹ́ kí èyí ni kó máa gbé inú yín yes. tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe. tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe. bí èyí tí ẹ̀yin ti gbọ́ ní àtètèkọ́ṣe bá ń gbé inú yín. bí èyí tẹ́yin bá wá gbọ́ látètèkọ́ṣe tẹ́ bá ń gbé inú yín. ẹ̀yin ó sì dúró pẹ̀lú nínú ọkọ̀ àti nínú bàbá. Praise the Lord. ìgbà yẹn lẹ́ẹ̀kọ́ lè dúró ìgbà yẹn lákò lè bá Jésù jọba ìgbà yẹn lákò lè wà pẹ̀lú Kristi pé èyí tá a kọ́kọ́ gbọ́ látètèkọ́ṣe that is the doctrine the true gospel tá a ti dọ́ta dẹ̀ ti gbà yẹ láti ìpínlẹ̀ sí ayé wa if we can still hold on to it to the last point praise the Lord then ìgbà yẹn praise ìgbà yẹn látó kí ni o ìgbà yẹn látó lè dúró nínú Kristi ìgbà yẹn látó lè bá Jésù jọba
ìgbà yẹn tó lè ní ìpín pẹ̀lú Kristi. Praise the Lord. Ó ṣe ní láàánú lónìí ọ̀pọ̀lọpọ̀ ministry lónìí tó bá ti bẹ̀rẹ̀ ọjọ́ tó bá ti bẹ̀rẹ̀ lẹ́fẹ̀ẹ́ máa parí lẹ́fẹ̀ẹ́ kí gbogbo ọlá àti ògo mọ́ ẹgbẹ́ of which is not possible. Kò sọjọ́ tí Jésù bẹ̀rẹ̀ sí ẹ̀ránṣẹ́ la ní Jésù lógo. Ọjọ́ tí Jésù bẹ̀rẹ̀ sí ẹ̀ránṣẹ́ kọ́ la fún lórúkọ tó ju gbogbo orúkọ lọ. Ọjọ́ tó bẹ̀rẹ̀ sí ẹ̀ránṣẹ́ praise the Lord. Praise the Lord. Òun kọ́ Ọlọ́run di gbígbéga nínú ayé. Ó ní ìlàkọjá tí Jésù náà là kọjá. Pọ́ọ̀lù àpòsù ó lè mí ṣe ń lépa o kì í ṣe pọ́wọ́ mi ti bá nígbà tí ọwọ́ ìbá tẹ́kọ́ kí ló ṣe praise the Lord kí ló sọ ó ní pé mi ti ja ìjà ìrírí ìgbàgbọ́ náà ó ní ọwọ́ mi sì ti gbà á ó ní láti sísin lọ àti ti adé kan nílẹ̀ fún mi èyí tí ṣe kí ni ó adé ìyè adé òdodo èyí tí a fún gbogbo àwọn tó fẹ́ràn ìpadàbọ̀wọ́ Olúwa praise the Lord as I said God ìjà náà dì í mú lónìí mo ti ẹ̀ gbọ́ kúrò ní wọ́n ní iṣẹ́ rẹ̀ ṣẹ́bà àti kọ́lọ̀ sàn níbà wọ́n ní bọ́ bá ti ẹ̀ invite ẹ gan ibi tó bá ní ọwọ́ jòkó sí kọ́kọ́ gbàdúrà sága nǹkan tó jòkó níbi tó le dé báyìí àwọn tó láwọn invite ẹ níṣẹ́ wọn tó lọ́ọ́ invite mọ́ torí ká lè bá tèèyàn jẹ́ nígbà táwọn kan bá ti gbọ́ kíkí ẹ àwọn tó mọ̀ wá lọ́rùn ní fáwọn tí ó mọ̀ àwọn tí ó mọ̀ ní wọn ní kán invite rẹ egun abẹ́lẹ̀ ní ìfẹ́ ìránṣẹ́ Olúwa bá rúrùká tọ́lá fi sílẹ̀ ìránṣẹ́ léṣe orú òrùká praise the Lord kì í ṣe ọjọ́ tó èèyàn bá bẹ̀rẹ̀ ní ó parí praise the Lord praise the Lord ṣọ́jọ́ tó mọ bẹ̀rẹ̀ primary school láti kó rire university level ara ọjọ́ tó èèyàn bẹ̀rẹ̀ primary school kọ́ ló parí ìpele ní ìrìn àjò gbàgbọ́ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọmọ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òfẹ́ láti forí tí ó ń kóhun lórúkọ Jésù yóò dára fún wa sábà mo bá 24:13 yes because of our time and time conscious yes Matthew 24:13 kí ló wí. ṣùgbọ́n ẹni tí ó bá forí títí ẹni tó bá forí títí dé òpin òun náà là ó gbàlà praise the Lord ẹ rí pé Yorùbá tiẹ̀ sọ Bíbélì kan ló wí àwọn nǹkan káwà tá máa fi kún Bíbélì tí ìṣe Bíbélì ló sọ wọ́n ní ìbẹ̀rẹ̀ ó so níṣẹ́ àtẹnubá forí títí Bíbélì ò sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n àti pé ó sì bá tí Bíbélì sọ ọmọ bọ̀ kì í sọ pé Bíbélì sọ bẹ́ẹ̀ ìbẹ̀rẹ̀ ó so níṣẹ́ kì í ṣe oníṣẹ́ praise the Lord ìjáfáfá ìbẹ̀rẹ̀ wa kò tí ì túmọ̀ sí pa gbàdé kò tí túmọ̀ sí pé Ọlọ́run ó fi wa káàbọ̀ ọmọ rẹ̀ àṣà bàbá kan bàbá gbọ̀ngàn bàbá nínú kéńtẹ̀sì wọn kan bàbá wípé nínú wàásù wọn kan bàbá ní mọ́ ẹ̀ tí yọ ìwọ tó ti gbọ́ káàbọ̀ ọmọ òdò rere ò gbọ́dọ̀ yọ ọjọ́ tá a bá kí ọ káàbọ̀ ọmọ òdò rere lọ tó lè yọ and that is the fact mọ́ ẹ̀ tí yọ ìwọ tó ọtí ìdánù tá a ti ṣẹ̀dájú ẹ tá a ti ìbẹ́ ẹ̀ṣẹ̀rẹ̀ wò èyí ṣe tó ń yọ bí wà pọ̀ ti délé kí ló fún ọlásọ̀ránsì kọ́ ti délé. I tell you the reason why people live a careless life. ẹlòmí ti bá street kò mọ̀ onígbàgbọ́ tó ń pa ọ̀rọ̀ torí kó lè rówó nǹkan tí ò rí bẹ́ẹ̀ lórí bẹ́ẹ̀ torí kó lè rówó ìfi owó gba gbogbo ìjọ kan àìsàn owó làwọn èèyàn ṣe lónìí. mo bá èèyàn kan sọ̀rọ̀ ní lánàá ní school mi class rep mi ó ní sáà mo ní sáà ó ní kọ́nà kó sáà ó ló ní sọjí kan wá sí ìsọjí ní ṣọ́ọ̀ṣì àwọn ó bá níta ló lè fún Ọlọ́run 40,000 pé kó jáde praise the Lord ó ní kí wọ́n wọ́n tó ṣe ó wá ní pé títí di ìkórè tí ń bọ̀ ìkórè ẹ̀dẹ́ ìṣìdí mẹ́tẹ̀ nígbà tí èèyàn bá jáde 40,000 láti sìn tí wọ́n máa san díẹ̀ wọ́n next year fún ṣọ́ọ̀ṣì ẹ̀sùn mọ́ pàjágà ni inú ẹ̀ yóò sàdá mẹ́wàá yóò dọ̀rẹ̀ náà àbí nítorí pé ó ti jẹ́ 40,000 kò ní sí kò ní dára àwọn kò ní sọ̀rọ̀ mọ́ kò ní tó wọ́n mi mọ́ ẹwọ ọgbọ́n àrékérekè láti mú àwọn èèyàn mọ́ sàn ṣé ọlọ́ọ̀dẹ̀ là ń ṣèjẹ fún bàbá Oyèlámì ní bàbá Oyèlámì mẹ́sẹ̀jì kan bàbá níta ni ó níta ló lè jáde wá jẹ́rìí pé òun pèèdè owó rí ṣé báwọn rẹ̀ ṣe Ọlọ́run kan nìyẹn ó ní nígbà tí tuntun kẹ́ ti bá béèrè owó lọ́wọ́ church àwọn làwọn máa mú owó yẹn lápò ara wọn àwọn lẹ́jẹ̀ anybody praise the Lord ìdí Olúwa mú ti sin ọ̀pọ̀lọpọ̀
ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó ṣẹlẹ̀ ayé ló ti mú káwọn èèyàn kò lẹ́yìn Ọlọ́run. Praise the Lord. Lórúkọ Jésù yóò dà fún wa. Sábà wo 1 John 2:18 yẹn. 1 John 2:18. They want to ká rush àwọn Bible verse wa tó kù. 1 John 2:18 yẹn. Kí ló wí? Yes. Ẹ̀yin ọmọ mi. Ẹ̀yin ọmọ mi. Ìgbà ìkẹyìn lé èyí. Ìgbà ìkẹyìn ní èyí o. Bí ẹ̀yin sì ti gbọ́ pé. Yes. Adósì Kristi ń bọ̀ wá. Yes. Àní nísinsìnyí Adósì. Aṣòdì. Okay, sorry. Bí ẹ̀yin ti gbọ́ pé aṣòdì. Yes. Tí Kristi ń bọ̀ wá. Yes. Àní nísinsìnyí aṣòdì sí Kristi púpọ̀ níbẹ̀. Nípa èyí tí àwa fi mọ̀ pé ìgbà ìkẹyìn lé èyí. Praise the Lord. Praise the Lord. Ẹ̀wọ̀n báyìí àwọn olùsọ̀dì sí Kristi ni. Praise the Lord. When you are talking of Antichrist, Antichrist is even in the church. It's not only a Muslim that is an Antichrist or an herbalist. Praise the Lord. Whosoever attend church and refuse to do the will of God is an Antichrist. Praise the Lord. Gbogbo ẹni tó bá lọ ṣọ́ọ̀ṣì ṣùgbọ́n tó ṣe lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run aṣòdì sí Kristi ni. Jésù wípé bí ẹ̀yin bá fẹ́ mi ẹ̀yin ó ka òfin mi mọ́. The end when we look at the other word there bẹ́ẹ̀ yóò bá fẹ́ mi ẹ kì yóò ṣe kí ni o ẹ tí ò bá ti fẹ́ ẹ̀yàn aṣòdì sí ni. Praise the Lord. Bí mi bá fẹ́ràn yín nìsín mo ṣòdì sí yín nìyẹn àbí yes kí wọ́n lápẹ̀ lásòdì that is ẹni tó kọ gbogbo ìṣe àti ìwà ń tẹ́nìyàn fẹ́ kéèyàn kọ́pì ẹ̀. Praise the Lord. Aṣòdì sí Kristi ti pọ̀ lóde wọ́n pọ̀ ní ìjọ Ọlọ́run lónìí àwọn ọmọ ìjọ aṣòdì sí Kristi ló kóta lónìí. They want pastor to preach what they want. Ntí ọkàn wọn fẹ́ náà fẹ́ kí pastor máa sọ ntó dùn mọ́ wọn náà fẹ́ kí pastor máa wí tí pastor bá ti lè pèsè mẹ́sẹ̀gì tó le jù báyìí they will run away they will go against the pastor wọ́n máa sọ̀rọ̀ against the pastor yẹn. Àwọn aṣòdì sí Kristi ọmọ ìjọ àwọn ló kóta lónìí. Praise the Lord. Bíbélì wípé nígbà kẹrin ó ní wọ́n ṣe máa jẹ ìwé Tímótì ó ní nígbà kẹrin àwọn èèyàn ó jẹ ẹni tí etí ń rin tí wọ́n sì kó olùkọ́jọ fún ara ọ̀dà tí wọ́n lọ mú pásítọ̀ tán fẹ́ràn tí wọ́n sọ tán fẹ́ tí wọ́n sọ tó dùn mọ́ wọn ẹ̀ sórí ire yóò dáa fún yín nínú ẹ̀ṣẹ̀ ayé yín yóò dáa nínú ẹ̀ṣẹ̀. Praise the Lord. Lórúkọ Jésù yóò dáa fún wa. Ìjà ń di Ọlọ́run mú báyìí. Ìjẹ́ ìṣe àti wá ọ̀rọ̀ ẹnu wa ìrìn àjò wa ìṣe wa ṣó ń fi hàn pé a sì di Ọlọ́run mú síbẹ̀ ṣó fi hàn pé a sì di Ọlọ́run mú síbẹ̀. Lórúkọ Jésù yóò dáa fún wa. Àbáwo ìwé Ephesians 4:41 Ephesians 4:14 rather Ephesians 4:14 yes yes. 4:14. Yes. Kí àwa kí ó má ṣe jẹ́ ìwé mọ́. Ká má ṣe jẹ́ ìwé mọ́. Tí a fi ń gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́. Tá a fi gbogbo afẹ́fẹ́ ẹ̀kọ́. Tì sí wá sí sẹ́yìn. Yes. Tí a sì ń fi gbá kiri. Yes. Nípa ìtànjẹ ènìyàn. Praise the Lord. Nípa àrékérekè fún ọgbọ́nkọ́gbọ́n yes. àti múnisì. Yes. Àti múnisìnà. Yes. Praise the Lord. Hallelujah. Lórúkọ Jésù ló dá fún wa. Ara wọn tó ṣe ètò kwáyé tó gbòde kan nìyẹn níṣẹ́ ibi tó bá ti ń parọ́ ṣọ́ọ̀ṣì tó àmà ti sọ pé àwọn èèyàn ń wá ẹ̀rí tán kún bẹ́ẹ̀ gèlètè. Praise the Lord. Jésù wípé ẹ làkàkà láti bẹ́ẹ̀ lọ́nà tó torí yá ní ẹnu náà tó lọ sí ibi yìí ó ní àwọn bí ẹ̀mí rẹ̀ sòkò jọ mí lójú yìí ti máa wà ní ẹni congregation kẹta àwọn Yorùbá pọ̀ bẹ́ẹ̀ ó túmọ̀ nípa àwọn tó wà bí ẹni tó àwọn tó lọ ń yàn fẹ́ ni àwọn ọmọ ọ̀run ni. Praise the Lord. Bọ́bí tó dé tí gbogbo ẹsẹ̀ hò tí gbogbo ẹsẹ̀ yàn mọ́ lọ tí gbogbo táwọn èèyàn kó sára tí ń ṣe tọ́lọ́run fẹ́ tí mo pọ́ mọ lẹ́ni wọ́n. Praise the Lord. Lórúkọ Jésù yóò dáa fún wa. Lórúkọ Jésù yóò dáa fún wa. Ẹ bá mi wo Revelation 16:13 yẹn kí ló wí 16:15 kí ló wí. Yes. Kíyèsí. Yes. Òun bọ̀ bí olè. Yes. Ìfúnni fún ẹni tí ń sọ́nà tí ó sì ń pa aṣọ rẹ̀ mọ́. Praise the Lord. Praise the Lord. Ẹni báyìí ewu tó wà bẹ́ẹ̀ nìyẹn. Kí ọmọ bá rìn ní hòhò. Praise the Lord.
praise the Lord. Ìbùkún kíyèsí mò ń pọ̀ bí olè lóru, ìbùkún ní sẹ́ni tí ń sọ́nà, ìjọ sọ́nà báyìí. Ìjọ sọ́nà báyìí, ara nínú Olúwa. Ìjẹ́ kíyèsára, ìjẹ́ sọ́nà báyìí. Lórúkọ Jésù yóò dáa fún wa. Ẹ jẹ́ ká sáré wo àwọn ìdí márùn kan èyí tó mú káwọn èèyàn tí ò mú káwọn èèyàn di tí Ọlọ́run mú ṣiṣẹ́ mọ́. Praise the Lord. Ìkíní, yes, ó ní ìfẹ́ owó. Agbébí ni pé ìwé Timothy ó ní praise the Lord. Ìwé mímọ́ wípé ìfẹ́ owó pẹ̀lú wípé ìfẹ́ owó ni gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo búburú gbogbo. Kí ló fa ìpànìyàn lónìí? Kí ló fa káwọn èèyàn lépa ikú síra wọn lónìí? Owó ni. Praise the Lord. Owó, ìfẹ́ owó. Ìkejì, ìfẹ́ wọn ayé. Ìfẹ́ wọn ayé. 1 John 2:15. Ó ní ẹ má ṣe fẹ́ràn ayé àti ohun gbogbo tí ń bẹ nínú ayé. Torí ohun gbogbo tí ń bẹ nínú ayé, ìríra ayé, ìgbéraga. Praise the Lord. Àlelọ kàtàwádélé. 1 John 2:15. Ìfẹ́ ayé. Ìkẹta, ìkórìíra òtítọ́. Ìkórìíra òtítọ́. A rí pé ìkẹyìn tá wà àwọn èèyàn fẹ́ gbóòótọ́. Tẹ́ bá ti sòótọ́ fún ẹ̀yin tẹ́ sòótọ́ gan-an, ẹ̀yin lọ̀tá wọn. Àwọn èèyàn fẹ́ gbóòótọ́ mọ́. Ìkórìíra òtítọ́. Praise the Lord. Ẹni pé nínú ṣọ́ọ̀ṣì lónìí ṣàṣàníjọ́ tẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ mọ́ sọ fáwọn ọkọ̀ àgbọ̀dẹ́kọ̀ mọ́ ní ẹwà ìjòkó. Mo ní ṣọ́ọ̀ṣì tẹ́ èèyàn bá lóun lọ. Praise the Lord. Odidi oṣù 5-6 tí ò dẹ̀gbọ́ kí pásọ̀ wọn sọ nípa ọ̀run, pásọ̀ yára yín lọ́run àpáàdì. Praise the Lord. Praise the Lord. Lórúkọ Jésù yóò dá fún wa. Ìkẹrin, àìní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Àìní ìgbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn yẹn kàǹkà ni kò sí gbàgbọ́ mọ́. Ẹja praise the Lord. Àwọn àṣàkáṣà ẹja fi ti Késárì fún Késárì. Ẹbí ti Késárì fún Késárì. Ọ̀pọ̀lọpọ̀ ti pa ẹbí ti Késárì fún Késárì. Ó ti fi sọ ayé ara ìdàdàkúdà. Ó ti fi sọ ara ìdẹ́lẹ́bọ̀ òjijì. Màríà nílé aláwo. Àǹtí Rèbékà nílé aláàfáà. Àǹtí Ẹ́sà tí ń júbà oníṣègùn. Jésù ràn wá lọ́wọ́ fa. Jésù ràn wá lọ́wọ́ o. Jésù ràn wá lọ́wọ́ o. Gbédé káàgán ràn wá lọ́wọ́. Ìkarùn-ún, àìní ìtara fún Ọlọ́run mọ́. Àìní ìtara fún Ọlọ́run mọ́. Àdìdàbà lọ sínú ìwé Revelation torí àkókò wa ní. Jọ sátidì jẹ́ sí ni pé ó ní torí pé ó ní mo rí nǹkan rí wí sí ọ torí pé ìfẹ́ rẹ àkọ́kọ́ ti ṣe kíni ó ti sọnù. Ìfẹ́ rẹ àkọ́kọ́ ti sọnù. Àìní ìtara fún Ọlọ́run mọ́. A rí pé àwọn nǹkan wọ̀nyí ó pọ̀ rẹpẹtẹ ṣùgbọ́n àwọn 5 yẹ torí àkókò wa ní. Praise the Lord. Àwọn 5 yẹ ẹja lọ ṣiṣẹ́ lé lórí ṣé àfọ́ sí ọ́ndà kàtígórì kankan nínú ẹ̀. Tábàtí pọ̀ síbẹ̀ ẹja lọ ṣàtúnṣe lórúkọ Jésù yóò dá fún wa. Ewu tó wà nínú fífi Ọlọ́run sílẹ̀. Ewu tó wà nínú fífi Ọlọ́run sílẹ̀. Yes. Èkíní. Ó ní pé praise the Lord. Ìkíní ni pé yóò jẹ́ ká wà lọ́wọ́ ewu ọ̀run àpáàdì. Yóò yọrí sí ewu ọ̀run àpáàdì lápáàdì lè fi Ọlọ́run sílẹ̀. Abálọ́nú Psalm 9:17. 9:17. Psalm 9:17. Ó wí pé, yes, a good Bible reader. Psalm 9:17. Yes. Okay. Ó wí pé orí àwọn ènìyàn búburú lè ọ́dà sí ọ̀run àpáàdì.
àti gbogbo orílẹ̀-èdè tí ó gbàgbé ọlọ́run kájí ẹni tí ò bá mọ̀ nǹkan kì í gbàgbé abẹ́ẹ̀kọ́ ìyẹn tá a bá mọ̀ lágbàgbé àti gbogbo orílẹ̀-èdè praise the Lord àti gbogbo ẹ̀dá ènìyàn tó gbàgbé ọlọ́run ewu ọ̀run àpáàdì ohun àkọ́kọ́ nìyẹn ewu ọ̀run àpáàdì ìkejì oníkíni o ìkẹ̀kùn ikú irú àwọn bẹ́ẹ̀ wà lọ́wọ́ ìkẹ̀kùn ikú they can easily die at any time they can easily die at any time praise the Lord ìkẹ̀kùn ikú they are liable to die at any time torí ọlọ́run tó jẹ́ ààbò fún wọn òun láti kọ̀ sílẹ̀ yẹ bíbélì wípé ìwé sáwọn wípé ó ní àwọn ọmọ Éfrémù ó ní nígbà tán dé ojú ogun praise the Lord ó ní wọ́n dé ojú ogun láti kọjú ìdá sí àwọn táwọn ó ní ṣùgbọ́n wọ́n pẹ̀yìn dà nítorí pé kọ Olúwa ọlọ́run wọn sílẹ̀. ìkẹta ìjẹníyà láti ọwọ́ ọ̀tá they will face many crises they will face many problems they are going to be tormented by their enemy. jẹ wọ́n yà ìwé Jeremáyà wípé ó ní àwọn ọ̀tá wípé àwa kò jẹ̀bi torí pé àwọn ò jẹ̀bi nítorí pé apá wọn jẹ torí pé wọ́n kọ Olúwa ọlọ́run wọn sílẹ̀. praise the Lord ìjẹníyà láti ọwọ́ ọ̀tá. ìkẹrin òní sísọ ẹ̀mí Olúwa nù wọ́n á sọ ẹ̀mí ọlọ́run nù bí ẹ̀ bá ti lè fi ọlọ́run sílẹ̀ tí ẹ̀mí Olúwa ti dágbére fún kò ní táì ẹ̀mí Olúwa ń fà àkókò ṣòfò lára àwọn ọmọ aláìgbọràn sísọ ẹ̀mí ọlọ́run nù ìdí ni ẹ̀rí pé àti Dáfídì sẹ́ńtò ní Olúwa má ti gba ẹ̀mí mẹ́rẹ̀ kó lọ́wọ́ mi ó tètè bẹ̀bẹ̀ lọ́wọ́ ọlọ́run kókó má ti gba ẹ̀mí ẹ̀ kó lọ́wọ́ gbẹ̀gbẹ̀rún. ìkarùn-ún òní sísí ọkàn lé wọn yóò sí ọkàn lé ewu tó wà mẹ́rin yẹ nígbà tó má ti ẹ̀gbá yẹ̀ tán kò sí nǹkan kan jàre àfùrọ̀ abí orí ọ̀fẹ́ làwà ọlọ́run akọ́fà ẹ̀rí wọn wọ́n sí ọkàn lé wọ́n jẹ́ni tó ọkàn wọn á ṣe bọ́ gbẹ̀gbẹ̀rún ọkàn wọn ti kí ni o ọkàn wọn á ṣe bọ́ ní ìparí ẹ̀yin ará rẹ̀ nínú Olúwa ẹ bá mi wo 1 John 5:21. Yes. 1 John 5:21. Yes. Fast reader, please. Ẹ̀yin ọmọ mi. Ẹ para yín mọ́ kúrò nínú òrìṣà. Kí lòrìṣà? Àwọn mèremère ayé, owó òrìṣà lówó. And people they don't seem to understand these things. Tẹ́bá sọ á look stupid. Bàbá sọ orúkọ kaba ilé sí àwọn èèyàn nísìn, àwọn tó kúndùn owó nísìn, wọ́n ní rọ́bìṣì ní pásítọ̀ yẹn sọ. Wọ́n ní kókó kó mọ̀ náwó, ṣèbí dídìrín ló yín tá ń bá yín sọ kọ́ ọ̀hún. Tó Bíbélì ní ìfẹ́ owó gbogbo búburú ni. Ìdí nìyẹn Jésù gan wípé ó ní ẹ kò lè sin mámóní àti ọlọ́run. Kí lẹ́ni mámóní is money. Ẹ para yín mọ́ kúrò nínú òrìṣà, ẹ para yín mọ́ kúrò nínú ìfẹ́ ayé. Praise the Lord. God will help us in Jesus' name. Lórúkọ Jésù yóò dára fún wa. Ara nínú ẹja para wọn mọ́ kúrò nínú ohun gbogbo tí èèyàn bá ti fi ọkàn rẹ̀ fẹ́ràn ju ọlọ́run ló ti di òrìṣà. Bóyá owó ni, bóyá iṣẹ́ ni. Arákùnrin kan wọ́n ní kí ó tó di pé oríṣẹ́ ó fẹ́ tó máa jẹ pàṣẹ nínú ṣọ́ọ̀ṣì. Òun àti pásítọ̀ lọ́jọ́ máa ń ṣe prógámù gbogbo gbà. Kí ló ríṣẹ́ fún tán lórí Sunday service gẹ́gẹ́ kó mọ̀ wá mọ́. Pásítọ̀ ní pé kí ló wá dé iṣẹ́ iná ní sa iṣẹ́ iná at the end of the day nígbà tán ní stretch àwọn nǹkan ó ṣe wà lára bórúkọ ìṣubálìsì àwọn tán ní stretch ìdàrú yẹn lè kó lẹ́nu sẹ́yìn yẹn ẹ̀wá nígbà ayé ẹ̀fà sí square one ṣé ó ti sọ fọ́nà fún òjò lóòótọ́ tó ní ó tún lọ bí ọlọ́run mọ́tọ́ lọ́ọ̀dà lò praise God. Arábìnrin kan wọ́n ní ọlọ́run fún lọ́mọ kó sì tó bí ma kì í pẹ́ dé ṣọ́ọ̀ṣì kíákíá ti dé ṣọ́ọ̀ṣì báwo ti dé ṣọ́ọ̀ṣì kí ló fi mọ tá fún lóbi kó máa pẹ́ dé tábàbẹ̀ lọ́mọ ní ọmọ ni pásítọ̀ tó wá gbàdúrà fún ọlọ́run lọ́mọ onítọ́kùn gbàdúrà pé kọ́ náà gbọmọ yẹn kò ju bẹ́ẹ̀ 2 weeks yẹn lọ according to what I heard kò ju ọ̀sẹ̀ méjì ẹ̀ lọ́kọ́ bẹ́ẹ̀ ọ̀sẹ̀ kan sì ní I don't remember lọ́mọ yẹn kú padà lọ́mọ tọ́lọ́run yẹn kú ẹlòmíì bàjẹ́ bọ́lọ́run bá ṣe nǹkan kan fún nígbà tọ́lọ́run bá ṣe kìíní yẹn fún tán praise the Lord àwa fi kìíní yẹn tún mọ̀ bú ọlọ́run ẹ má jàjà arú èèyàn bẹ́ẹ̀ Jésù ràn wá lọ́wọ́ ní ìparí ẹja wo Revelation 1:7
Revelation chapter 1 verse 7. Revelation chapter 1 verse 7, yes. Revelation chapter 1 verse 7, yes. Revelation 1:7, yes. Kí ló wí? Kíyèsí, Yes. ó ń bọ̀ nínú àwọn sánmọ̀. Gbogbo ojú ni yóò ṣí, Gbogbo ojú ni yóò ṣí rí. àti àwọn tó gun orí ọ̀run, Àtàwọn tó gun lọ́kọ̀. àti orílẹ̀-èdè ayé ni yóò sì máa pọ̀ lérí Àti orílẹ̀-èdè ayé ni yóò pọ̀ lérí ẹkún níwájú rẹ̀. níwájú rẹ̀. Bẹ́ẹ̀ náà ni Hey! Mo mọ̀ bẹ̀ wá torí Ọlọ́run. Ijó gba ọ̀run sọnù lọ́wọ́ wa. Hey! Ẹ mà já sáfùn ẹ̀yin ará. Ẹ já sáfùn gbogbo tí ó gba ọ̀run sọnù lọ́wọ́ wa. Praise the Lord. Ẹ dá mi kí ni o? Ẹ já sáfùn gbogbo tí ó gba ìjọba Ọlọ́run sọnù. Mo gbàdúrà àtẹ̀mí àtìyàn ní sọ ọ̀run. To get your own original copy of this message, also prayer and counseling, you can contact us on this number 0065935539. God bless you.